Praise the Lord. Hallelujah. Praise the name of the Lord. Hallelujah. We say, blessed be your holy name. Ọlọ́run tí ó yí padà. Ọlọ́run Sunday àkọ́kọ́ nínú oṣù karùn-ún. Ọlọ́run tó mú gbogbo wa rìn ní ayọ̀ àti àlàáfíà tilétilé wa. Ọlọ́run tí ó yí padà. Ọlọ́run tí àánú rẹ̀ dúró láéláé. Àsọpọ̀ ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Mo gbàdúrà Sunday tó máa parí ọdún yìí lórúkọ Jésù ó máa ṣojú èmi àti ẹ̀yin. Àmín Jésù. Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí sà, mo gbàdúrà lẹ́ẹ̀kan sí mà. Sunday tó máa parí ọdún yìí ní ayọ̀ àti àlàáfíà tó bá fi gbàgbọ́ ṣe àmì lórúkọ Jésù ó máa ṣojú wa o. Àmín. Mo gbàdúrà Sunday tó máa parí ọdún yìí lórúkọ Jésù Kristi ó máa ṣojú wa. Àmín. God bless you sir, God bless you ma. Ẹ pé àwọn èèyàn wọlé and make sure you are having anything that's signed as a symbol of key. Then ohunkóhun tó mọ̀ kó máa dúró gẹ́gẹ́ bí kọ́kọ́rọ́ bẹ́ẹ̀ ni dìímú a máa fi gbàdúrà. Within the next 30 minutes we are going to be rounding off. God bless you sir. Happy Sunday once again. God bless you sir. God bless you ma. Happy Sunday to you all. Ẹ bá mi invite àwọn èèyàn wa. Tí mo mú wá, mo rọ́mọ àgbélébù, igi oró, igi ìyá, dàpọ̀ olùgbàlà mọ́. Láìkú láì ṣàwáwí bí àgùntàn Níwájú olùrẹ̀rùn, ó yàdí kò tilẹ̀ fọ́hùn. ó kún fún tèmi tirẹ̀. Àpáta ayérayé, Ṣé ibi ìsáàdì mi yẹ kí ó mi lọ́wọ́ ẹ̀jẹ̀ tó ṣe láti ìyá rẹ̀ tó ṣe láti ìyá rẹ̀. God bless you. Good evening. Yeah. A fẹ́ gbàdúrà lórí kọ́kọ́rọ́ lálẹ́. Ọlọ́run gbọ́dọ̀ yọ̀ǹda kọ́kọ́rọ́ fún ọ. Bẹ́ẹ̀ ni. ikú oró lórí igi, ọkọ̀ ẹgbẹ́ ọtí kíkan. Wọ̀nyí níyà t'Olùgbàlà jẹ nítorí tèmi tirẹ̀. Ìwọ yóò tún pọ̀ mọ́ gidi pẹ̀lú iṣẹ́ àti ìwà ọwọ́ rẹ̀. Ronúpìwàdà kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kàyọ́ sínú ìfẹ́ Mo gbàdúrà mọ́ mi. Mo gbàdúrà dáàbì. Kọ́kọ́rọ́ tí ayé yín nílò tẹ́ máa fi sún síwájú ní àṣálẹ̀ yìí lórúkọ Jésù Ọlọ́run máa yọ̀ǹda rẹ̀ fún yín o. Àgbélébùú rẹ̀, ó wúwo, ipò wúwo, máa tọ́ Jésù lẹ́yìn, tó pọ̀ nínú ẹbí. Arúgbó ọjọ́ Àgbélébùú rẹ̀, ó wúwo, ipò wúwo, máa tọ́ Jésù lẹ́yìn, tó pọ̀ nínú ẹbí. Owó Olúwa, ọ̀rẹ́ mi fi gbàgbọ́ pé. Àgbélébùú rẹ̀, ẹni tó ṣe àmì dà ipò wúwo. kọ́kọ́rọ́ ìṣeyọrí ìran yín tó sọnù kọ́kọ́rọ́ tó sọnù níran yín
àmì ni kí wọ́n ṣe lórúkọ Jésù Ọlọ́run gbélé wọn lọ́wọ́. Jésù lẹ́yìn ọgbọ́n nínú ẹbí. Orílẹ̀-èdè àbọ̀ nílé yọ lẹ́nu. I want you to share 21 times. Invite 21 people and create a watch party. Ó lè bá ọ̀rẹ́ sọ. Jésù lẹ́yìn ọgbọ́n nínú ẹbí. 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 Jésù lẹ́yìn. God bless you. Kí ló lórí yẹn sọ mbẹ yẹn ó ní gbé àgbélébù rẹ̀ ó wúwo bí òwúwo máa ṣe kí ni máa tọ̀ Jésù lẹ́yìn kó o bọ́ nínú ẹ̀bi. Bẹ́ẹ̀ ni ẹnìkan ṣàmì níbi gbogbo tí wọ́n ti ń dá ọ lẹ́bi lóru èní ni àmì ni kí wọ́n fi pàdé ẹ̀ lórúkọ Jésù Ọlọ́run máa dá ọ láre. Àmín. Obìnrin yẹn ṣe àmì tó dáa o gbogbo ibi tó ti ń dá ọ lẹ́bi wherever they are placing evil decree over your life wherever they are judging you gbogbo ibi tí wọ́n ti ń dá ọ lẹ́bi òru yìí ni àmì ni kí wọ́n ṣe mọ́mì dáàdì lórúkọ Jésù Ọlọ́run àánú máa dá ọ láre níbẹ̀. Àmín. Bẹ́ẹ̀ni kí ló lórí yẹn sọ ó ní ṣáà tọ̀ Jésù lẹ́yìn kó o lè ṣe kí ni kó o lè bọ́ nínú ẹ̀bi. Jésù nìkan lọ̀nà sá òun ní ọ̀nà òtítọ́ àti ìyè ẹgbọ́n kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ Jésù Kristi. A life without Christ definitely is going to be full of crisis. Then let me tell you, there is nothing you need in life that is not hidden in the treasure of God, that is not hidden in the treasure of Jesus Christ. The Bible says He has given us a name that is above every other name, that in the name of Jesus every knee must bow, hello, every tongue must confess that Jesus Christ is Lord. Ben egbamisa a máa gba kọ́kọ́rọ́ kan lálẹ́ ṣùgbọ́n nǹkan tó lè jẹ́ kí kọ́rọ́ ìpẹ́ lọ́wọ́ rẹ̀ ni pé kó o fàyè rẹ̀ fún Jésù. Ẹgbọ́n mi mọ́mì èèyàn kan ní mo kú ti fàyè mi fún Jésù ǹjẹ́ Ọlọ́run dá ọmọ ọ̀tọ̀ ni kó o fàyè rẹ̀ fún Jésù ọ̀tọ̀ ni kó o gbé ìgbésẹ̀ tó lálẹ́. It is another thing to give your life to Christ. It is another thing to live according to the rules and regulation of God. What is the regulation of God? According to Exodus chapter number 20, it says, this then of Ibrahim not fún wa lófin mẹ́wàá ohun gbogbo tó o gbọ́dọ̀ ṣe tó o bá máa jọmọ Ọlọ́run sá. Ẹ gbọ́ mi sá lóru yìí ọ̀rọ̀ àṣẹ ni mo rán sí ayé rẹ sá níbi gbogbo tó ti ń dá ọ lẹ́bi wherever evil decree is being passed against your life tó o bá ṣàmì lóru yìí Ọlọ́run máa dá ọ láre níbẹ̀. Amen. Ẹ sá mo ń bọ̀ ẹ jẹ́ àkọ́tì ẹ̀kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èmi rèé ìwọ rèé ọdún tó kọjá àjọ wà ń bẹ̀ ni ọdún yìí ó tún rí Ọlọ́run tó fún wọn lóore ọ̀fẹ́ Sunday àkọ́kọ́ nínú oṣù karùn-ún ní ayọ̀ àti àlàáfíà ó rí kò bá ìpàdé lọ́sítù kò bá ìpàdé ní general hospital kò bá ìpàdé lọ́gbà ẹ̀wọ̀n oh my God obìnrin ọ̀gbọ́ kò bá ìpàdé ní gbòbì kò bá ìpàdé ní ICU intensive care center oh my intensive care unit Ọlọ́run òjò bá ìpàdé mẹ́sà ẹgbọ́ Ọlọ́run òjò máa dààmú káàkiri àwọn tí ò fẹ̀rín mọ́lé rẹ̀ sà Ọlọ́run ò jẹ́ kó wá fìbànújẹ́ mọ́ bẹ̀ wọn ò fìbànújẹ́ mọ́lé tèmi lórí aya lórí ọkọ lórí ọmọ wọn ò fìbànújẹ́ mọ́ bẹ̀ ǹjẹ́ o mọ̀ pé Ọlọ́run yẹn òun ló ní gbogbo ògo báyìí kọ́ ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ọlọ́run yẹn ló ní gbogbo ògo oh my God báyìí abájọ olórin yẹn mo láìrè kẹ̀kan ó ní mo wo bí tí mo ti bẹ̀rẹ̀ mo wo bí tí mo dé mo wá rí i pé gbogbo ògo ló yẹ ọ́ bàbá gbogbo ògo ló yẹ ọ́ o bàbá mo gbàdúrà Ọlọ́run tó mú èmi rẹ rí
Sunday àkọ́kọ́ nínú oṣù karùn-ún, Sunday tó máa parí ọdún yìí, àmì ìgbàgbọ́ ni kò ṣe àtẹ̀mí àti ẹ̀yin sà lórúkọ Jésù ayọ̀ àtàláfíà la máa ṣe. Amen. Sunday tó máa parí 2021, that is I'm talking about the last Sunday in this year 2021. àmì ni kí wọ́n ṣe, èmi náà fi gbàgbọ́ sọ bí mo ti sọ náà ló ń ṣẹlẹ̀ láyé mi, ó ń ṣẹlẹ̀ nínú ilé mi, ó ń ṣẹlẹ̀ nínú ilé yìí tẹ̀ ṣàmì lórúkọ Jésù àjọ máa ṣe láyọ̀ àtàláfíà. Amen. mo ní a ó ṣe láyọ̀ àtàláfíà. Amen. mo ní a ó ṣe láyọ̀ àtàláfíà. Amen. ẹ gbọ́ ẹrù tí ìka ènìyàn dì kalẹ̀ nítorí èmi àti ẹ, every evil load that the enemy have packaged for us that is about that they are planning to give unto us, bó o bá ṣàmì ẹni di ẹrù lórúkọ Jésù ó yá kó forí ara rẹ̀ gbé. Amen. mo ní ẹni di ẹrù sà, ẹni di ẹrù ọ̀ràn nítorí èmi àti ẹ̀yin sà, àmì ni kí wọ́n ṣe lórúkọ Jésù ó máa forí ara rẹ̀ gbé. Amen. jẹ́ dúpẹ́ kọ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni in the next 30 minutes I'm rounding up. jẹ́ dúpẹ́ Olúwa mo yàn pé ó mú mi wà láàyè lónìí. Olúwa mo yàn pé ó mú mi wà láàyè lónìí. bẹ́ẹ̀ ni Olúwa ṣe kí ni sà, Olúwa Olúwa mo yàn pé ó mú mi wà láàyè lónìí. ẹ sà èèyàn kan sọ pé kí lọ́lọ́run ṣe, ẹ sà gbọ́ dáadáa, told my people in church today, gbọ́ ọkọ ìyàwó ẹ wá bímọ mẹ́rin, Ọlọ́run wá ní kẹ́ ẹ máa san 1,000 lójúmọ́, that means nínú ilé kan that's 6,000 naira, 6,000 naira times 12, rather times 31. ẹja kọ́kọ́ bẹ́ẹ̀ látọ̀rí times 7 which is a week, let us now times it by 31 days, 6,000 naira times 31. Only bó ti jẹ gbèsè. That means a lot of us will not be alive because we are going to be indebted. A máa ti jẹ gbèsè lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n gbọ́ Ọlọ́run tí ò gbowó lọ́wọ́ mi kò gbowó lọ́wọ́ rẹ kó tó dá ọ sí, ó jẹ́ kó wà láyé ó wà láàyè. Oh my God, ẹ̀pẹ́ ẹgbẹ́ rẹ ti lọ, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ṣùgbọ́n a rí àánú gbà láàrin àwọn alààyè ènìyàn. Oh my God, abájọ Bíbélì ní pé bí Olúwa ò bá pa ìlú náà mọ́, àwọn tó ń ṣọ́ ṣe lásán, bí Olúwa ò bá kọ́ ilé, àwọn olùkọ́ ṣe lásán. Oh my God, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa mo yàn ọ́. Olúwa mo yàn ọ́. Oh my God, mo dúpẹ́ pé o kà mí mọ́ àwọn alààyè lónìí. Mo dúpẹ́ pé o kà mí mọ́ àwọn alààyè lónìí. Bẹ́ẹ̀ni, ẹ sà, there are some people they are alive but they are not living. They are what? They are alive but they are not living. Oh my God, ọ̀tá ti sọ ayé wọn dìdàkudà. Ọlọ́run tí ò jẹ́ káyé sọ èmi àti ẹ dìdàkudà. Ẹ pe Jésù, Olúwa mo yìn ọ́ lónìí. O ò jẹ́ káyé pa kádàrá mi dà. O ò jẹ́ kógun ènìyàn, o ò jẹ́ kógun ayé ó borí mi. Oh my God, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé o mú mi rí ọjọ́ òní láyọ̀ àtàlàáfíà. Àtẹ̀mí àtayé àtọmọ. O ò jẹ́ ń dààmú nínú ilé mi ò dààmú lórí ọkọ. Mi ò dààmú lórí aya. Dúpẹ́ yẹn níbi tó ti ń gbọ́ mi. Olúwa o ṣé, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mi ò dààmú. Oh my God, o jẹ́ máa sáré kíjokíji, o jẹ́ máa sáré ìbànújẹ́ kiri. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run nìkan ló ṣe o, kò sẹ́ni tó lè ṣe ìyàfọ́ Ọlọ́run sà. Dúpẹ́ dáadáa, Ọlọ́run ṣe, Olúwa ṣe, Ọlọ́run ẹ ṣe, Olúwa gbàdúà, Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ gbàdúà, ẹ̀ṣẹ̀ gbogbo tí ò ní jẹ́ aráàánú gbà, Jésù dáríjì wá. Amen. Oh my God, ẹ̀ṣẹ̀ gbogbo tí ò ní jẹ́ ká aráàánú gbà lórúkọ Jésù ọmọ Ọlọ́run dáríjì wá. Amen. Mo ní ẹ̀ṣẹ̀ gbogbo tí ò ní jẹ́ kémi àti ẹ̀yin kó ráàánú gbà lórúkọ Jésù ọmọ Ọlọ́run ẹ̀mí mọ́ dáríjì wá. Amen. Ẹ gbọ́ mi, mò ń lọ bìkan lóru yìí, ẹ jẹ́ gbàdúrà, Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ fún mi lóru yìí. Kọ́kọ́rọ́ tó gbé ayé gbé, kọ́kọ́rọ́ yẹn, oh my God, kọ́kọ́rọ́ tó lé ayé gbé sà. Màá wá sọ pé kí ni kọ́kọ́rọ́, kí làwọn kọ́kọ́rọ́ tó wà. Olúwa kọ́kọ́rọ́ tó lé ayé gbé, ẹ yọ̀ǹda rẹ̀ fún mi. The key that will make me leave this world easily, peacefully. Lord, surrender this key to me. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Yọ̀ǹda ẹ̀ fún mi. Yọ̀ǹda ẹ̀ fún mi. Arúgbó ọjọ́ ẹ̀ yọ̀ǹda kọ́kọ́rọ́ ẹ̀ fún mi. Jésù Olúwa wa. Amen. Mo gbàdúrà. Kọ́kọ́rọ́ kan sọnù lọ́wọ́ bàbá rẹ̀. There is a key that got lost in the hand of your mother. Because you are watching me tonight, I prophesy that key will be released unto you in the name of Jesus Christ. Amen. Esa, kí ni kọ́kọ́rọ́? What does key mean? Èmi ò sọ nípa kọ́kọ́rọ́ àfojúrí sà. Kọ́kọ́rọ́ àfojúrí rẹ̀ a máa fi gbàdúrà tó bá yá. We are not going to be believing in this key. We are connecting it to a design key. Then, what does that divine key means? The meanings, number one. What does it mean? It is a supernatural key that has a supernatural ability to open and close all doors. Oh my God. Let me come again. What does this divine key mean? It is a supernatural key that has the ability to open, that has the supernatural ability
to open and close all doors. Ẹnìkan ní kí ni mò ń sọ? Ẹ̀yin my God, kọ́kọ́rọ́ àti à ń sọ nípa rẹ̀ ó jẹ́ kọ́kọ́rọ́ agbára sà tó ní agbára láti tì àti láti ṣí gbogbo ilẹ̀kùn. It is a supernatural key that has the supernatural ability to open and close all doors. Ẹgbẹ́ mi sà ẹnìkan ṣàmì gbogbo ilẹ̀kùn tí ayé tì mọ́ ẹ gbogbo ilẹ̀kùn tí ọ̀tá mọ̀ọ́mọ̀ tì látòní lọ pẹ̀lú àṣẹ kọ́kọ́rọ́ tó gbà tó dìmú yẹn lórúkọ Jésù Ọlọ́run ṣe padà. Àmín. Sọ pé mo ṣí tèmi padà. Mo ṣí tèmi padà. Sọ pé mo ṣí padà. Mo ṣí padà. Di kọ́kọ́rọ́ yẹn mi sọ pé mo ṣí padà. Mo ṣí padà. Kí làwọn kọ́kọ́rọ́ tó wá wà? Bẹ́ẹ̀ni màá sọ kọ́kọ́rọ́ méje tó o nílò. Bẹ́ẹ̀ni jẹ́ dúró lórí mẹ́fà. Kọ́kọ́rọ́ mẹ́fà táyé rẹ nílò. Tó o bá ti rí kọ́kọ́rọ́ ìgbàgbé ẹ̀ ó ti lọ. Bẹ́ẹ̀ni in the next 15 minutes I'll be rounding up. Kọ́kọ́rọ́ àkọ́kọ́ rẹ̀ kọ́kọ́rọ́ àṣeyọrí. Bẹ́ẹ̀ni the key, the number one key is the key of success. Ẹ sà bẹ́ẹ̀ èèyàn kọ́lé ó parí ẹ̀ àṣeyọrí ni kọ́kọ́rọ́ àṣeyọrí lórí lọ́wọ́. Ẹ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ they allowed them to have a land but they were unable to build it before they die. There are some people they were able to build that land to a limited level. They did not complete it before they die because they take away the key of success in their hand. Ẹ jẹ́ gbàdúrà. Oh my God, ó ní kọ́kọ́rọ́ kan tí wọn náà ti ń béèrè fún kọ́kọ́rọ́ àṣeyọrí ni. Ẹ gbàdúrà Olúwa fi lé mi lọ́wọ́ lónìí. Olúwa fi lé mi lọ́wọ́ lónìí. Then you are not this, we are connecting it with the throne of grace. Hold that key. Ẹ jẹ́ gbàdúrà kọ́kọ́rọ́ àṣeyọrí mi tó sọnù. Olúwa fàánú yọ̀ǹda rẹ̀ fún mi. The key of success that is lost in my hand. Oh my, abájọ tó ṣe ohun gbogbo tó ń ṣe àṣetì ní sà. Bẹ́ẹ̀ ni tó lóòrí kọ́kọ́rọ́ àṣeyọrí gbà. Oh my God, ó débì kan wọ́n ní kó padà wá. Ó dáwọ́lé nǹkan, ó mú òfò ń bẹ̀. It is because the key of success is not in your hand. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa kọ́kọ́rọ́ àṣeyọrí mi dà. Ẹ yọ̀ǹda rẹ̀ fún mi. Máa gbàdúrà yẹn bí mo ti sọ o. Kọ́kọ́rọ́ àṣeyọrí mi dà. Ẹ dá padà fẹ́ mi. Kọ́kọ́rọ́ àṣeyọrí mi. Kọ́kọ́rọ́ àṣeyọrí tó sọnù mọ́ mi lọ́wọ́. The key of success that I have lost. Lord return back to me. Olúwa dá padà fún mi, dá padà fún mi. Olúwa dá padà fún mi. Jésù Kristi Olúwa wa. Àmín. Mo gbàdúrà. Kọ́kọ́rọ́ àṣeyọrí tó sọnù lọ́wọ́ rẹ̀ lónìí ni àṣẹ ni Jésù ó yá kó dá padà. Àmín. Ẹnìkan ní pé ṣé kò síbi tá a ti rí kan ní Revelation chapter number 3 ìwé ìfihàn Revelation chapter 3 verse 7 what does he say? Ẹgbẹ́ and to the angel of the church in Philadelphia write this thing says he that is holy, that he that is true, he that hath the key of David, he that openeth and no man shutteth, he that shutteth and no man openeth. That is what I'm talking about. He hold the key. Our God owned the key of David. He said he opened and no man will close. He closed and no man can shut. Egmo gbàdúrà. Kọ́kọ́rọ́ àṣeyọrí rẹ tó ti sọnù. Òru yìí ni tó o bá fi àmì ńlá pàdé ẹ̀ Ọlọ́run dá padà fún ẹ. Àmín. Sọ̀rọ̀ yẹn dáadáa pé mo gba kọ́kọ́rọ́ àṣeyọrí mi padà. Mo gba kọ́kọ́rọ́ àṣeyọrí mi padà. I receive back the key of my success. Mo gba kọ́kọ́rọ́ àṣeyọrí mi padà. Kí ni kọ́kọ́rọ́ kejì? Kọ́kọ́rọ́ àlàáfíà. Oh my God. Ẹnìkan ní pé ṣé kọ́kọ́rọ́ àlàáfíà tó wà ní? Mọ́mì kọ́kọ́rọ́ àlàáfíà wà. The key of sound health. Tó bá gbà lọ́wọ́ èèyàn, they will place him or her on medication. My God. Tó bá gba kọ́kọ́rọ́ àlàáfíà lọ́wọ́ ènìyàn bó ṣe ń lọ sí hospital lẹ́ni a máa pààrọ̀ ilé ológun lọ́la a máa lọ ilé adáhunṣe lọ́túnla nítorí wọ́n ti gba kọ́kọ́rọ́ àlàáfíà lọ́wọ́ rẹ̀ ẹ jẹ́ gbàdúrà Olúwa dá kọ́kọ́rọ́ àlàáfíà mi padà. Restore back to me the key of my sound health. Adafo share program the key of my sound health. Oh Lord, restore them back to me. Olúwa dá padà kọ́kọ́rọ́ àlàáfíà mi tó sọnù. Arúgbó ọjọ́ dá padà. Oh my God. Olúwa dá padà fún mi. The key of my sound health that is lost. The key of the sound health of my wife. The key of the sound health of my children. The key of the sound health of my life. Olúwa dá padà. Restore them back to me. Olúwa kọ́kọ́rọ́ àlàáfíà mi tó sọnù. Arúgbó ọjọ́ dá padà. Máa sọ̀rọ̀ yẹn bọ́ ní kọ́kọ́rọ́ àlàáfíà lórúkọ Jésù. Olúwa dá padà. Jésù Olúwa wá. Àmín. Ẹnìkan ṣe àmì tó le kọ́kọ́rọ́ àlàáfíà tí ayé gbà lọ́wọ́ rẹ tó fi ń gbégbé ayé rẹ tí inú rẹ ò fi dùn tó ń wò pé no it is not this time I have struggled I should not be nursing this sickness again. Mo gbàdúrà lónìí ni kọ́kọ́rọ́ àlàáfíà yẹn Ọlọ́run dá padà fún ọ. Àlàáfíà pípé ni Bíbélì pé àlàáfíà pípé lèmi yóò fi fún yín kì í ṣe bí ayé ṣe fi fún ni kọ́kọ́rọ́ kan nìyẹn. The key
of sound health that has lost in your life, the key of sound health tó ti sọnù lórúkọ Jésù Kristi, àmín ni kí wọ́n ṣe, Ọlọ́run kó dá padà. Mo ní Ọlọ́run dá padà. Receive it back in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ni, kọ́kọ́rọ́ kẹta tí mo fẹ́ sọ nípa rẹ̀, òun ni kọ́kọ́rọ́ ẹ̀mí gígùn. The key of long life. Ẹnìkan ní pé ṣé kọ́kọ́rọ́ ni ṣá? Bẹ́ẹ̀ni sà, kọ́kọ́rọ́ ni o. Oh my God. Kọ́kọ́rọ́ ni kọ́kọ́rọ́ ẹ̀mí gígùn. Ilé kan àwọn ọ̀hún dàgbà ń bẹ̀ nítorí wọ́n gba kọ́kọ́rọ́ ẹ̀mí gígùn lọ́wọ́ wọn ni. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ ẹ̀mí gígùn fún mi. Give unto me the key of long life. Oh my God. Kọ́kọ́rọ́ ẹ̀mí gígùn ilé wa dà. Kọ́kọ́rọ́ ẹ̀mí gígùn tó sọnù ilé tiwa dà. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ẹ yọ̀ǹda rẹ̀ fún mi. The key of long life, Lord, give unto me. Oh my God. Kọ́kọ́rọ́ ẹ̀mí gígùn. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Ẹ yọ̀ǹda kọ́kọ́rọ́ ẹ̀mí gígùn fún mi. Kọ́kọ́rọ́ ẹ̀mí gígùn, the key of long life. Lord, by your mercy restore to me. By your mercy restore to me. Gbàdúrà yẹn dáadáa. Kọ́kọ́rọ́ ẹ̀mí gígùn, the key of long life. Restore to me, restore to my wife, restore to my children, restore to my siblings, restore to these online members. Kọ́kọ́rọ́ ẹ̀mí gígùn, oh my God, Olúwa yọ̀ǹda ẹ̀ fún wa. Arúgbó ọjọ́ yọ̀ǹda ẹ̀ fún wa. Jésù Olúwa bọ́. Àmín. Mo gbàdúrà, àmín ni kí wọ́n ṣe kọ́kọ́rọ́ ẹ̀mí gígùn tí ìyá rẹ̀ ò rí gbà, kọ́kọ́rọ́ ẹ̀mí gígùn tí bàbá rẹ̀ ò rí gbà, èmi àti ẹ tó ṣàmì lórúkọ Jésù lórí Ọlọ́run gbélé wa lọ́wọ́. Àmín. The key of long life that was lost, that has been lost in our generation, by the power in the name of Jesus Christ. Tonight, God is giving you that key in the name of Jesus Christ. Amen. Kọ́kọ́rọ́ kẹrin tó nílò rèé. Oh my God, ọjọ́ tí ń lọ sà. Kọ́kọ́rọ́ kẹrin òun ni kọ́kọ́rọ́ ìbùkún. Àbájọ Bíbélì ni pé I give power to make wealth. Oh my God, I give power. Let me say, I give the key of wealth. I want to change it like that. Ben, bó o bá ti tọ́lọ́ máa fún ẹ ní agbára kan, Ọlọ́run fún ẹ ní kọ́kọ́rọ́ agbára yẹn ni. Oh my God. And because wò pé ṣé báyìí ló ṣe rí. Ben, the Bible says, I give the power to make wealth. I give the power to make riches. What are we talking about in essence? That means God give the key to make wealth. Ẹ jẹ́ gbàdúrà, kọ́kọ́rọ́ ìbùkún Ọlọ́run ló máa fún yàn sá. Mo fẹ́ kí wọn náà gbàdúrà. Oh my God, ọjọ́ ó ti pẹ́ tó ti ń ṣiṣẹ́ nítorí o ò ní kọ́kọ́rọ́ ìbùkún ló ṣe ń ṣàṣetì. Oh my God, iṣẹ́ la rí kò sówó. You are struggling and struggling, nothing is coming out. The kind of work you are doing, some people are doing it, they are making millions. Instead of you to make money, you are indebted because there is no key of blessing in your hand. That is the number 4 key. I want us to pray. Oh Lord, give me the key of blessing. The key to make wealth, Lord, give unto me. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ ìbùkún fún mi. Oh my God, ó kù ṣẹ́jú mẹ́sàn-án tí mo fẹ́ lò. Kọ́kọ́rọ́ ìbùkún Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Ẹ yọ̀ǹda kọ́kọ́rọ́ ìbùkún fún mi. Arúgbó ọjọ́ yọ̀ǹda ẹ̀ fún mi. Give me the key to make wealth. The key to make wealth, Lord, give unto me. Give unto me, Lord, in the name of Jesus Christ. Olúwa kọ́kọ́rọ́ ìbùkún. Oh my God, tí mo fi ní ṣe wàhálà kí tó débi ìbùkún. That I will not struggle anymore. The key to make wealth without struggling. Lord, give me that key. Give me that key. By the power in the name of Jesus Christ. Oh Lord, give me that key. Give me the key in the name of Jesus. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ yẹn fún mi. Kọ́kọ́rọ́ tí màá fi ṣàṣeyọrí. Kọ́kọ́rọ́ ìbùkún tí mi ò fi ní ṣe wàhálà. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Jésù, Olúwa wá. Àmín. Mo gbàdúrà. Kọ́kọ́rọ́ ìbùkún táyé rẹ nílò. Tó fi ní làkàkà, tó fi ní struggle mọ́. Lórúkọ Jésù Kristi, Olúwa kó yọ̀ǹda ẹ̀ fún ẹ. Àmín. Kí ni kọ́kọ́rọ́ ìkarùn-ún? Kọ́kọ́rọ́ ìgbéga ni o. The key of promotion, the key of elevation. Look at it. If you are not having that key, you may be spending 50 years at your place of work, and now want to debate 10 years. One that you need double, one you need fourth pool. If there is anything like that, then that only double, one need triple, one need 4 pool. If there is anything like 4 pool promotion, one you need promotion duello, and you are there before them because there is no key of promotion in your hand. There is no key of elevation. Oh my God. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ ìgbéga fún mi. Ẹ yọ̀ǹda kọ́kọ́rọ́ ìgbéga fún mi. Give unto me the key of breakthrough, the key of promotion, the key of elevation. Lord, give unto me. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ ẹ̀ fún mi. Kọ́kọ́rọ́ ìgbéga tí ayé mi nílò. Arúgbó ọjọ́ ẹ yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Obìnrin yẹn sọ̀rọ̀ dáadáa. Ẹ yọ̀ǹda kọ́kọ́rọ́ ìgbéga fún mi. Kọ́kọ́rọ́ ìgbéga táyé mi nílò. Arúgbó ọjọ́ yọ̀ǹda ẹ̀ fún mi.
ẹ yọ̀ǹda ẹ̀ fún mi, ẹ yọ̀ǹda ẹ̀ fún mi, oh my God, yọ̀ǹda ẹ̀ fún mi, Jésù Olúwa wa. Ọjọ́ tí ó lọ mo gbàdúrà kọ́kọ́rọ́ ìgbéga tí wàá fi lé àwọn èèyàn bá, tí wàá tún padà fi jù wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ ẹni bá ní ìgbéga sà á bá àwọn tó ṣáájú ẹ̀ á tún padà fi àwọn ènìyàn sílẹ̀. The key of breakthrough, the key of promotion that will make you meet some people on the way, those who have gone ahead of you, that will make you meet them on the way and leave them alone. As you type amen, connecting by faith, lórúkọ Jésù, God will surrender that key to you in the name of Jesus Christ. Amen. Mo ní Ọlọ́run fi kọ́kọ́rọ́ yẹn lé ẹ lọ́wọ́. Obìnrin yẹn ṣí àmì, Ọlọ́run fi kọ́kọ́rọ́ yẹn lé ẹ lọ́wọ́. Ọlọ́run fi lé ọmọ rẹ lọ́wọ́. Ọlọ́run fi lé ọkọ rẹ lọ́wọ́. Ọlọ́run fi lé aya rẹ lọ́wọ́. Ilé rẹ Ọlọ́run fi lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni sà. Kí ni nǹkan tí mo sọ? Number 6 key. Ẹni ò bá rí lè gbà kó dáa sà. The key of wisdom. Kọ́kọ́rọ́ ọgbọ́n. Oh my God. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé kọ́kọ́rọ́ ni kọ́kọ́rọ́. It is a key to have wisdom. It's when you have the wisdom, that is, oh my God, that is what the Bible says. Wisdom is the principal thing in all thy doings. Get the wisdom. What? Let me come again. He said, wisdom is the principal thing in all thy doings. In all thy doings, get the wisdom. Ó mọ̀ pé tó o bá ti lọ́gbọ́n lórí ọ̀nà máa là. Ẹ gbọ́ mi sà, ọgbọ́n ẹ rí pé the Bible said Solomon asked for one thing. The Lord God gave him an open check. Ọ̀gá béèrè nǹkan kan tó o bá fẹ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Solomon ò béèrè pé ká ní ayé táwa yìí ní Olúwa, I need 100 million in my account. But when you get 100 million, if you don't have wisdom, guess what? Within the space of 3 months, 100 million máa lọ. Ẹnìkan ní pé ṣe mo mí ni ẹ̀ tòótọ́ ni mo sọ fẹ́ sà tó o bá, oh my God, ọgbọ́n ló máa jẹ́ kó o sọ pé jẹ́ ìran alẹ́ báyìí, let me do this, jẹ́ ìran alẹ́ báyìí, let me keep it in the next future. Ó máa padà di what millions of naira á dẹ̀ jẹ́ kó o lọ rà. Oh my God, ẹ sà, we need that wisdom. If you are a child of God and you lack wisdom, you will pray and pray, your life will still be stagnant. Ẹ sà, there is a section for prayer. There is another section for wisdom. When you lack wisdom, you will die in the place of prayer, and guess what? Your life will never move forward. Because you lack the wisdom to move forward in life. You lack, oh my God, ohun tó yẹ kéèyàn ṣe Ọlọ́run ò ní ṣe. Let me tell you that. What you are supposed to do, oh my God. Oh, Sherry, aago yìí ló wà níbí báyìí. Ó wà lọ́wọ́ mi báyìí sìn kí n wá ní Ọlọ́run mo fẹ́ kó bá mi gbé aago ìkúrò bí mo fẹ́ kó gbé sórí tébù yìí. Ọ̀nà àwọn pé no, you are this boy, you are not reasonable enough. Nǹkan ṣe é wọ́n ti gbá orí ẹ mọ́lẹ̀. Ọ̀nà àwọn pé what you are supposed to do as a human, I don't expect me to do it. Then it is wisdom that will give you that. Ẹ jẹ́ gbàdúrà Olúwa ẹ yọ̀ǹda kọ́kọ́rọ́ ọgbọ́n fún mi. You need it. Bẹ́ẹ̀ni, oh my God, ó lè jẹ́ nǹkan kékeré ló máa ṣe. Ó lè jẹ́ ọgbọ́n yẹn, God will just drop that wisdom onto you. Why don't you venture in this business? Best guess what? Ó lè jẹ́ 200,000 ló máa fi bẹ̀rẹ̀. Within the space of 6 months, ó lè ti máa jèrè 20 million. Wàá wò pé báwo mo ṣe mo ò dé expect yẹ o, mo kàn ní kí n try ẹ̀ wò ni. Ẹ sà, ó try ẹ̀ wò, Ọlọ́run ló fún ẹ lọ́gbọ́n tó fi try ẹ̀ wò. Oh my God. Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ gbàdúrà. Olúwa ẹ fi yọ̀ǹda kọ́kọ́rọ́ ọgbọ́n fún mi. Give me the key of wisdom. You that you need it, I want you to pray that prayer very well. Tó o bá ti rí gbàsà, this year can never be wasted. Bẹ́ẹ̀ni. Tí kí ìyẹn bá ti wọlé sí ẹ lọ́wọ́, gbàgbé ọdún yóò lè lọ lófo. Bẹ́ẹ̀ni, ẹ sà, ẹ jẹ́ gbàdúrà. Olúwa kọ́kọ́rọ́ ọgbọ́n tí mo nílò. Bẹ́ẹ̀ni sà, tí ìránṣẹ́ Ọlọ́run gan ò bá ní ọgbọ́n yẹn sà, gbàgbé ẹ̀, á nà anointing á padà dà annoyance. Bẹ́ẹ̀ni. Wisdom lo need, sir. Wisdom lo need. No, this is our service. I need to change this way. I need to move this way. I need to do it this way. Then, tó o bá wà lóòótọ́, wàá wá gbé síwájú Ọlọ́run. Ọlọ́run ṣé kí n ṣe àbí kí n má ṣe. Tọ́lọ́ bá ní go ahead, that means there is a key in it. Before you know it, things will turn around. Ẹ jẹ́ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run, kọ́kọ́rọ́ ọgbọ́n tí ayé mi nílò. The key of wisdom I need to move forward in life. Lord, surrender to me. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. The key of wisdom. Kọ́kọ́rọ́ ọgbọ́n, kọ́kọ́rọ́ ìmọ̀, kọ́kọ́rọ́ òye. Oh my God. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ẹ sà, ẹni ò bá rí kọ́kọ́rọ́ ìgbà. Àgbàlagbà olórí ilé tí ò bá rí kọ́kọ́rọ́ ìgbà tó bá gbé ìjà wá sọ́dọ̀ rẹ̀ before you know it, á dá nǹkan rú kò ní mọ létò. Ọkọ tí ò bá ní kọ́kọ́rọ́ ìta, ẹ gbàgbé inú ilé rẹ̀ ò lè tòrò. If the husband does not have this key of wisdom, ẹ sà gbogbo ìgbà lòun àti ìyàwó máa jà. Obìnrin tí ò bá ní kọ́kọ́rọ́ yìí lórí sà, ẹ sà gbogbo ìgbà lòun àtọkọ rẹ̀ á máa jà lórí 200 naira. Oh my God.
òbí tí yóò bá ní kọ́kọ́rọ́ yìí lọ́wọ́ ẹ sà àwọn ọmọ rẹ̀ máa go wayward torí kò ní ọgbọ́n tó máa fi tún ayé wọn ṣe sà. Ẹ jẹ́ gbàdúrà, the key is so paramount, it's an important key. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa kọ́kọ́rọ́ ọgbọ́n tí mo nílò ẹ yọ̀ǹda rẹ̀ fún mi sà. Oh my God, ẹ yọ̀ǹda rẹ̀ fún mi, ẹ yọ̀ǹda rẹ̀ fún mi, ẹ yọ̀ǹda kọ́kọ́rọ́ rẹ̀ fún mi, ẹ yọ̀ǹda kọ́kọ́rọ́ rẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ rẹ̀ fún mi, kọ́kọ́rọ́ ọgbọ́n tí ayé mi nílò. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Jésù Olúwa wá. I pray the key of wisdom you need that will make you move forward in life. As you are holding that key by the oil of grace upon my own life, I prophesy, receive that key in the name of Jesus Christ. Amen. Receive that key in the name of Jesus Christ. Amen. Esa, ẹ jẹ́ parí kọ́kọ́rọ́ ìsórí eléyìí. The seventh key. Tomorrow, I will now tell you how you can receive that key. It's very important. You need to know the ways to receive it. Oh my God, bó bá mọ ọgbọ́n àti gba kọ́kọ́rọ́ yẹn àti rí gbà máa ní lára. Ohun márùn ló máa ṣe tó máa fi rí kọ́kọ́rọ́ yẹn gbà. Bẹ́ẹ̀ ni tó bá di ọ̀la máa sọ fún wa. Ẹ jẹ́ gbàdúrà. Kọ́kọ́rọ́ keje rèé. Bẹ́ẹ̀ ni kọ́kọ́rọ́ jẹun láti jẹun ọmọ. Oh my God. Èèyàn kan ní pé ṣé kọ́kọ́rọ́ kan nìyẹn. Ẹ sà ọ̀pọ̀lọpọ̀ ló ṣiṣẹ́ lẹ̀ tí wọ́n padà jẹ́ kó jẹun ọmọ. Mo gbàdúrà kò ní jẹ́ ìpín tèmi àti ẹ. Wọ́n dààmú, wọ́n jẹ́ kó ṣiṣẹ́. Oh my God. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ó wà ní Bíbélì iṣẹ́ òwe oníwàásù Ecclesiastes ó ní ẹni tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́, ẹni tí Ọlọ́run fún ní gbogbo ó fún ní ọrọ̀, ó fún ní ìbùkún ṣùgbọ́n kò fún lóore ọ̀fẹ́ àti jẹ nínú rẹ̀. Ìwé oníwàásù ló wà Ecclesiastes. Ó ní the Lord gave him the Lord blessed him, the Lord gave him everything, but he did not give him the opportunity to eat out of it. Tomorrow I will give you that passage in the Bible. Kó o lè mọ̀ pé kọ́kọ́rọ́ kan ni pé kéèyàn ṣiṣẹ́ lẹ̀ kó jẹnu ẹ̀. Ẹ já gbàdúrà. Olúwa kọ́kọ́rọ́ tí màá fi jẹun wàhálà mi. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ yìí fún mi o. Mọ́mì gbàdúrà yẹn dáadáa o. Má jẹ́ ó pẹ́ kó o tó sọ̀rọ̀ yìí o. Kó má padà dùn ẹ́ lọ́jọ́ iwájú pé Prophet Joshua dẹ̀ sọ ní online lọ́ndì 2 mo fi ṣeré. Olúwa kọ́kọ́rọ́ tí màá fi jẹun wàhálà mi lórí ọmọ. Kọ́kọ́rọ́ tèmi náà fi jẹun wàhálà mẹ́m. The key that will make me eat the fruit of my labour. Lord, surrender this key to me. Oh my God. More time we need to pay. Oh Lord, the key that will make me eat the fruit of my labour over my children. The key that will make me eat the fruit of my labour. Kọ́kọ́rọ́ tí màá fi jẹun àṣeyọrí lórí ọmọ. Tí màá fi jẹun ọmọ dọjọ́ alẹ́ sà. Arúgbó ọjọ́ ẹ̀yọ̀ǹda rẹ̀ fún mi. Lord, give me this key. I need this key in my life. The key, oh my God, to eat the fruit of my labour over my children. Kọ́kọ́rọ́ tí mo fi ní ṣàṣedànù lórí ọmọ. Kọ́kọ́rọ́ tí mo fi ní ṣiṣẹ́ lẹ̀fẹ́ lómi jẹ. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ yìí fún mi. Kọ́kọ́rọ́ àti jẹun ọjọ́ alẹ́ lórí ọmọ. Kọ́kọ́rọ́ tí mo fi ní ṣàṣedànù lórí ọmọ. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ yìí fún mi. Ẹ fún mi ní kọ́kọ́rọ́ yìí. Arúgbó ọjọ́ yọ̀ǹda rẹ̀ fún mi. Arúgbó ọjọ́ yọ̀ǹda rẹ̀ fún mi. Jésù Kristi Olúwa wa. Àmín. Mo gbàdúrà. Mọ́mì àti dáàdì tó rí mi wò. Àṣẹ ni mo rán jáde. Bí mo kéde rẹ̀ pẹ̀lú májẹ̀mú Ọlọ́run lórí mi. Mo wí wòlíì Olódùmarè torí àánú wòlíì gbà. Mo wí bí ọmọ wòlíì tí àánú wòlíì dẹ̀ tún bẹ lórí ayé rẹ̀. Kọ́kọ́rọ́ tó máa fi jẹun ọmọ sà. Kọ́kọ́rọ́ tó máa fi jẹun ọmọ mà. Kọ́kọ́rọ́ tó fi ní ṣe àṣedànù. Kọ́kọ́rọ́ tó fi ní ṣe wàhálà lásán. Ẹni òmọ̀gbà tó ṣe wàhálà tí ò ní rí jèrè rẹ̀. Àmín ni kí wọ́n ṣe lórúkọ Jésù. Ọlọ́run yọ̀ǹda kọ́kọ́rọ́ yìí fún ẹ. Àmín. Kọ́kọ́rọ́ tó máa fi ṣàṣeyọrí. Bẹ́ẹ̀ni kọ́kọ́rọ́ tó máa fi jẹun ògo ọmọ dọjọ́ alẹ́. Oh my God, tí wọ́n máa ní pé no màmá yẹn dẹ̀ dàgbà ṣá ó wọ 95 iṣẹ́ àwọn ọmọ ṣojú ẹ̀ iṣẹ́ ọmọ ṣojú ẹ̀ ó di great grandmother ó di great grandfather àtẹ̀mí àti ẹ̀yin ọmọ Ọlọ́run tó ṣàmì yìí lórúkọ Jésù Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ kọ́ mo ní Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa mo ní Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa orí bẹ̀ ó dẹ̀ ṣẹ bẹ́ẹ̀ àmín mẹ́ta Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Sọ̀rọ̀ yẹn pé mo gba kọ́kọ́rọ́ yẹn lónìí. Mo gba kọ́kọ́rọ́ yẹn lónìí. I receive back those keys. Then I receive back those keys. What are the keys? I said number 1, the key of success. Number 2, the key of sound health. I said number 3, the key of long life. I said number 4, the key of blessing. I said number 5, the key of promotion. I said number 6, the key of wisdom. I said number 4, number 7, the key to eat the fruit of your labor. I pray these 7 keys, as you shout the loudest statement, God will surrender to you in the mighty name of Jesus. Amen. So mo gba kọ́kọ́rọ́ méjèèje. Mo gba kọ́kọ́rọ́ méjèèje. I received these 7 keys in my life.
sọ pé mo gba kọ́kọ́rọ́ méjèèje láyé mi o. kọ́kọ́rọ́ méjèèjì sọ pé ọmọ mi gba tiẹ̀, ọmọ mi gbà tiẹ̀, aya mi gba tiẹ̀, aya mi gbà tiẹ̀, ọkọ mi gba tiẹ̀, ọkọ mi gbà tiẹ̀, ẹbí mi gba tiwọn, ẹbí mi gba àwọn tiẹ̀, aláàánú mi gba tiwọn, àwọn aláàánú mi gbogbo gba ẹ̀yin tiwọn. ọlá mẹ́mbà yìí gba ti yín o. sọ pé mo gbà á padà, mo gbà padà, sọ pé mo gba méjèèje padà mo gbà méjèèjì padà. lórúkọ Jésù bó dẹ̀ ṣe máa rí fún ẹnìyẹn. Amen. God bless you, sir. I appreciate every one of you. We will be coming back tomorrow by God's grace. I will show you 5 ways to receive that key. O ti mọ kọ́kọ́rọ́ tó o ní ìdẹ̀ báyìí. O ti mọ kọ́kọ́rọ́ mo dẹ̀ gbàgbọ́ pé o ti gbà á. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n ọ̀nà 5 tó o máa fi gbà tó dẹ̀ máa fi pẹ́ lọ́wọ́ rẹ tí Sátánì ò fi ní padà gbà á. Bẹ́ẹ̀ni, ọ̀nà 5 tó o nílò láti fi gbà á. I will tell you by God's grace tomorrow. Lórúkọ Jésù, ayé ò ní gba kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́ rẹ. Amen. Bẹ́ẹ̀ni, mo ní pé lórúkọ Jésù, ayé ò ní gbà lọ́wọ́ rẹ. Amen. Bẹ́ẹ̀ni, let us meet 8 p.m. Nigerian time with that key by God's grace. 8 p.m. Nigerian time. And by God's grace, after tomorrow, we will go back to our weekly routine of our program that is always coming up Friday, Saturday, and Sunday. Every week, by God's grace. Friday, Saturday, and Sunday. Friday, Saturday. After tomorrow's program, that means expect me back by God's grace on what? On Friday. That's going to be our weekly program. We will not be able to come daily anymore. We'll be coming back weekly by God's grace. Weekly, Friday, Saturday, and Sunday. Friday, Saturday, and Sunday of every week by God's grace after tomorrow's program. So let us meet. The reason why we know that we are always doing our crossover, and then the first 3 days of every month we are always praying and committing that month into the hand of the Lord. Lórúkọ Jésù, mi ò ní fi yín ṣàwátì. Amen. Mo gbàdúrà ẹ̀yin náà ò ní fi mi ṣàwátì. Amen. Mi ò ní gbọ́rọ̀ ìbànújẹ́ sílé yín. Ẹ ò ní gbọ́rọ̀ ìbànújẹ́ sílé mi. Amen. Ayọ̀ àti àlàáfíà la ó jọ wà. Amen. God bless you, sir. Let us meet tomorrow by God's grace, 8 p.m. Nigerian time, as we are going to be praying on that key, and I know God will surely surrender it to us in the mighty name of Jesus Christ. Amen. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò fún program yìí, ẹ̀yin tí Ọlọ́run ń lò fún 30 days yẹn, tọ́lọ́run rẹ̀ ti ń lò yìí, lórúkọ Jésù ọ̀rọ̀ yín máa di ayọ̀. Àmín. Ẹ ó máa ráàánú gbà. Àmín. Ibi gíga ni à ń bá òòrùn, ibi gíga ni òṣùpá wà. Lórúkọ Jésù ẹ ó máa débi gíga. Àmín. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní òkèèrè báyìí ní ọwọ́ àfúnni ń gbé. Mo gbàdúrà òkè ní ọwọ́ yẹn á máa wà lórúkọ Àmín. Jésù. I appreciate you, sir. I appreciate you, ma. Tí Ọlọ́run bá dẹ̀ fi kọ́kọ́ sí ọlọ́kan láti ràn wá lọ́wọ́, you can contact me on my prayer line. Bẹ́ẹ̀ni 08039462147. That's my prayer line and also my WhatsApp number. 08039462147. 08039462147. God bless you, sir. God bless you, ma. I appreciate every one of you in the name of Jesus. I love you all with the love of God. Let us meet tomorrow by God's grace, 8 p.m. Nigerian time, as we were praying on that key. And I know surely this month we will experience the dynamic favor of God in the mighty name of Jesus Christ. Who am I talking to? Shout, I am the one. Pariwo pé èmi Prophet Joshua lẹ́ ń bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ sọ pé èmi lẹ́ ń bá sọ̀rọ̀ sá. Dárúkọ ara rẹ tó bá jẹ́ wọ ni mò ń bá sọ̀rọ̀ pé èmi Joshua ò ní èwo ló ní ọ̀rọ̀ yẹn. Lórúkọ Jésù bó dẹ̀ ṣe máa rí fún yín nìyẹn. God bless you, sir. God bless you, ma. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run. Dápọ̀ tí ẹ mímọ́ kó sọ̀kalẹ̀ kó bàbá wa gbé láti sìn àti títí láéláé. Má gbàgbé ọ̀rọ̀ wa. Èmi Joshua ni ẹ̀rí kan. God bless you, sir. God bless you, ma. I love you all with the love of God. Don't forget, you can contact me on my prayer line, then 08039462147. God bless you, sir. Tọ́lá bá dẹ̀ fi kọ́kọ́ láti ràn lọ́wọ́, láti ràn program lọ́wọ́, you can contact me on that line. God bless you, sir. God bless you, ma. I love you all with the love of God. Thank you so much.